be right back. Yeah, wait, he's from our tribe and we have the same religion, so we have to protect our own. Our tribe isn't corrupt. I beg you, leave am now our pikin. Wait, stop and think. Do you realize that the impact of corruption and careless decisions by that clansman or family member of yours doesn't know tribalism or nepotism? Let's hold everyone accountable for a better society and country. If you see something, say something to the right authorities. This message is reaching you from Diamond 88.7 FM, Iroyin. Glad to know you're still there. Welcome back from that short break. Please do note that you can listen to us via website www.diamondfm.net, watch us live on Facebook at Diamond 887 FM. Download the app in Google Play Store, Diamond FM. Now the news in detail. President Bola Ahmed Tinubu has urged Nigerians to remain patient and supportive of ongoing reforms, stressing that through national transformations requires collective sacrifice. In his Easter message, he highlighted the season's theme of resilient sacrifice and triumphs as essential values for both faith and nation building. The president acknowledged the current reforms may be challenging, but insisted they are designed to deliver shared prosperity. He noted that the history shows enduring progress often that comes through difficult period, urging citizens to stay committed despite economy and social pressures. Tinubu has also commended the effort of the Nigerian armed forces in tackling insecurity, ensuring continued support through improved resources and international partnerships. The Supreme Court Council for Sharia in Nigeria has called on the federal government and the Plateau state governments to move beyond routine condemnations and take decisive steps to halt the reoccurring violence in the state. The course follows the killings of over 30 people in Agwan Urukuba, located in Jos North, which has sparked renewed concerns about the security in the region. In a statement issued on Friday and signed by its Secretary General Nafiu Muhammad, the council expressed outrage over the attack, describing it as unacceptable and indicative of a worrying pattern. The council criticized authorities for what it termed predictable responses, stressing that repeated condemnations without concrete actions have failed to deter further violence. Moving on to the presidency has asked the African Democratic Congress ADC to stop blaming President Bola Ahmed Tinubu and the Independent National Electoral Commission INEC for its internal challenges. Bayo Ononuga said the party should take responsibilities for what it describes as its self-imposed rules amidst the ongoing leadership crisis. The crisis escalated after INEC recognized both David Mack and led factions and the group headed by the Nafiu Bala, citing a Court of Appeal judgment and a pending case before the Federal High Court. In response, the Mark-led factions criticized INEC's stance and called for the removal of its chairman, Joash Amopita, accusing the commissions of bias. However, the presidency dismissed the claim, insisting that the electoral body is acting within the law and urging political parties to resolve their internal disputes without dragging the government into the controversy. Moving on in the corridor of politics, Nafiu Bala, factional's chairman of the African Democratic Congress, ADC, has denied reports claiming he resigned as the party's deputy national chairman, describing the document in circulations as forged. His reactions follows the recent position of the Independent National Electoral Commission INEC on the ADC leadership crisis.
Speaking in a video on the internet, Bala insisted that the reported resignations letter dated May 17, 2025 did not originate from him and that the signature on the document was falsified. He reaffirms his positions as the acting chairman, dismissed the claim as misleading and aimed at causing confusion within the party. Yes, Wike has declared that the internal crisis within the People's Democratic Party (PDP) has subsided, announcing an open door policy for former members willing to return. He made a statement during a media parley in Abuja on Friday, stressing that the party is now focused on reconciliations and rebuilding Wike-linked politics to a game of football rather than a fight to finish, urging aggrieved members to set aside personal differences for the progress of the party. He noted that the time for internal wrangling had passed, adding that the People's Democratic Party (PDP) is now working towards strengthening its structure and unity. The Ogun State government has ordered the closure of Our Lady of Apostles Secondary School, Ijebu-Ode, following a suspected gas leak that left about 30 students and staffs hospitalized. The incident occurred shortly after the school's morning assembly on Wednesday, triggering a panic as a strange gaseous substance reportedly spread across the premises. And according to the report, more than 30 individuals experienced breathing difficulties, prompting an emergency response. Authority moved swiftly to evacuate affected persons and ensure they receive medical attention, while concern mounted over the safety of the school environment. In a statement on Thursday, the Commissioner for Environment, Olanrewaju, said Governor Dapo Abiodun as Director of Security Agencies to investigate the cause of the incident, as he added that the outcome of the probe will guide preventive measures, stressing the government's commitment to safeguarding lives and preventing a reoccurrence. Now, coming on to the home front, saying 2 persons have been confirmed dead, while 12 others sustained injuries in a road traffic crash that occurred earlier Thursday at Olorewaju community along the Ogbomosho Oloru Road in Ilorin, as the incident, which happens around 7:10 a.m., involved a commercial Toyota Hiace, the bus, and a DAF trailer, which a total of 19 passengers affected. As the Federal Road Safety Corps (FRSC) said, the victims included 17 adult males and 1 adult female and 1 child. Of the numbers, 12 sustained various degrees of injuries ranging from the fractures of suspected internal complications, while 5 others escaped unhurt. The injured victims were rushed to the University of Ilorin Teaching Hospital and Iroyin Medical Center for treatment. Kwara State FRSC Sector Commander Muftau Adebayo attributed the crash to driver Fergus speeding as lost as the control. He urged motorists to avoid reckless driving and ensure adequate rest before embarking on journey, stressing that adherence to traffic regulations is key to preventing avoidable accidents and loss of lives. The news is reaching you from Diamond 887 FM, Ilorin, Kwara State, Nigeria. We bring you details of the news after this short break. Please, we'll be right back. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. Welcome back.
still listening to the news on the hour, reaching you from Diamond 887 FM Ilorin, Kwara State, Nigeria. Now we move to the foreign scene. Islamic Revolutionary Guard Corps, IRGC, has condemned what it describes as an Israeli attack and power to desalination facilities in Kuwait, accused Israel of targeting civilian infrastructure. The group said Kuwait authorities reported damage to a power plant and associated desalination site. In a statement issued by the Public Relations Department, the Islamic Revolutionary Guard Corps describes the incident as an unconventional and illegitimate attack, strongly criticizing what is called the deliberate targeting of the essential public utilities. The group says such actions reflect a disregard for humanitarian consideration and coercing tension in the region. This Islamic Revolutionary Guard Corps further warns that it would hold both Israel and its allies accountable, declaring that American military bases and Israeli security installations in the region could become targets. And still on the foreign scene, Cameroon is considering constitutional reforms to create the positions of the vice president, a move that has triggered sharp debate among lawmakers. The draft bill submitted to Parliament on April 2, 2026 seeks to amend the key provisions of the Constitution, with President Paul Biya calling for an urgent Congress of the National Assembly and Senate to fast-track the process. Moving on, supporters of the proposal argues that introducing the vice president will strengthen institution stability and ensure continuity in governance. However, opposition figures have raised concern over the timing and legitimacy of the process. Ndam Nyoya, Patricia Tomina criticized the lack of a broad consultation, questions the credibility of lawmakers would extend the mandate handling such a significant amendment, warning that the reform could alter the balance of power in the country political system. And now moving on to the world of sport. Lastly, former Super Eagles defender Sam Soje has called for the comprehensive overhaul of the Nigerian Football Federation (NFF), warning that the current structure is failing Nigerian football. Speaking in a chat with the newsman, Soje expressed concern over the management and the long-term directions of the national team. The ex-defender stressed that without deep structure reform, the federation risks failing further behind, particularly in organizations and technical planning, as to which he noted that preparations remains a key weakness, urging authorities to focus on long-term strategies to reposition Nigerian football on global stage. Still on the world of sport, Nigerian Football Federation (NFF) has appointed Akeem Shishola Bashari as the new head coach of the under-17 girls national team, the Flamingos. It takes over from Bankole Olowokere, who guided the team to bronze medal finish at the 2022 FIFA Under-17 Women World Cup in India. Busari appointed comes as the team prepares for the qualifying for the 2026 FIFA Under-17 Women's World Cup scheduled to be held in Morocco. Immediately, tasks will be led to Flamingos through the qualifications campaign and secure a place at the global tournament. With that, we have come to the end of the news on the hour, but before we go, here is the recap of the major highlights. You heard sacrifice key to national transformations, President Tinubu tells Nigerians. Plateau killing, Sharia Council urges governments to act beyond condemnations. ADC factional chairmen denied resignations, alleges forgery. 2 dead, 12 injured in Ilorin road crash.
Moving on to the foreign scene, Iran condemns alleged Israeli strike on Kuwait dissimulation facilities. Lastly, on the water sport, former Super Eagles defender calls for NFF overall after World Cup failure. Do you know on this day, in 1973, Motorola engineer Martin Cooper made the first public mobile phone call on handheld subscribers unit. And of course, if you don't know that, now you know. For coverage and information about happenings around you, kindly contact Diamond FM on this number 0916 062 7526. Join us at 3 for news flash and comprehensive bulletin 5 p.m. Now, the news and details was edited by Adeyemi Adewale and read to you by Precious Afolabi. Many thanks for listening to your Shining Supreme station, and happy Good Friday. For up-to-date news reported across the globe, be rest assured you're on the right radio dial. Diamond 88.7 FM Ilorin, your Shining Supreme station. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé sí bí tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń mára dán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo. La fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. Ní gbogbo ìṣẹ́jú àti wákàtí lẹ ó fi máa gbádùn ojúlówó àwọn ètò ní ilé iṣẹ́ tiwa. Kò sí àṣàdànù nínú àwọn àlàkalẹ̀ ètò ní ìkànnì tí ẹ ti mọ̀ bí ẹni mowó Diamond 88.7 FM. Ẹ lọ fọkàn balẹ̀. Bó bá jẹ́ lẹ́ka eré ìdárayá, ìfikùnlukùn, lẹ́ka àmúlùdùn, eré oníṣe àti àwọn orin aládìídùn fún ìgbádùn tiyín nìkan ni o. Diamond FM, ìkànnì tó ń tàn yẹrin yẹrin. Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. Kásán àsìkò ìmúrasílẹ̀ òpin ọ̀sẹ̀ ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ìfarajì nìkan ni ọ̀pákùtẹ̀lẹ̀ fún àyípadà ààrẹ ààrẹ Tinubu ló sọ bẹ́ẹ̀ lọ́rọ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè yìí. Ìgbìmọ̀ ṣẹ̀ríà ti rọ ìjọba láti gbé ìgbésẹ̀ tó tọ́ àti èyí tó yẹ tako bíbu ẹnu àtẹ́lu ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ nìkan lọ. Alága ìkángun kan lẹ́gbẹ́ òṣèlú ADC jiyàn kíkọ̀wé fipò sílẹ̀. Ènìyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ pàdánù ẹ̀mí wọn nígbà tí ènìyàn méjìlá mìíràn tó farapa yánnayànna níbi ìjàmbá ọkọ̀ kan tó wáyé o lójú ọ̀nà kan tó wọ ìlú Ìlọrin. Nílẹ̀ òkèèrè, ilẹ̀ Iran bu ẹnu àtẹ́ lu ilẹ̀ Israel lórí ẹ̀sùn ṣíṣe àkọlù sáwọn dúkìá ìlú kan ò nílẹ̀ Kuwait. Lágbọn ìròyìn eré ìdárayá fótọ̀sán tòní, agbáwọ̀ ẹ̀yìn lórí pápá tẹ́lẹ̀ rí fún ikọ̀ Super Eagles ilẹ̀ wa pè fún mímú àtúntò tó lóòrìn bá agbọn eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ wa lẹ́yìn tí ikọ̀ ọ̀hún fìdí rẹmi láti kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí sí wa, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lámúdé láti kàn ní ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM
Ìlọrin Ọlanrewaju Oyewole ni oníròyìn yín ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ wá lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Ṣàdé wá wọ́n tó ti fẹ́ jí ẹ̀rọ transformer wa o máa wo bí wọ́n ṣe jí ẹ̀rọ aṣàkálẹ̀ àwòrán lójú pópó náà nú o sì máa wo mo dé máa wọ́n ọmọkùnrin yẹn o àmọ́ kí n tẹ̀mí ṣe bọ́bọ́ ìjọba nífa kó tẹ́kọ̀ máa jí lọ jẹ́ àyín jẹ́ ọmọ jí lọ. rò ó wò dáadáa o ǹjẹ́ o tiẹ̀ mọ̀ pé dúkìá àjọba dúkìá rẹ ni owó orí tóun sì ń san ni wọ́n sì fi tún gbogbo ohun tó bá bàjẹ́ ṣe lọ́nà kan tàbí èkejì ara wa náà là á sì ń kó bá ẹ jẹ́ àmú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní àgbájọwọ́ là á fi sọ̀yà tó o bá rí nǹkan tí ò bójú mu fi tó àwọn aláṣẹ tó tọ́ létí. Ìmọ̀ràn yìí ló ń dé tètè gbọ́ yín láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́ bẹ̀rẹ̀ láti ilẹ̀ wa Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti kó fún ẹ̀mí sùúrù kí wọ́n sì tẹ̀síwájú láti túbọ̀ ṣe àtìlẹ́yìn tó gbópọn bí awérin fún ìgbésẹ̀ àtúntò tó ń lọ lọ́wọ́ pẹ̀lú àlàyé pé àyípadà orílẹ̀-èdè yìí pè fún ìfìmọ̀ṣọ̀kan wò nínú ọ̀rọ̀ ìkíni kú oríire fún tọdún àjíǹde. Ààrẹ tọ́ka sí àwọn ẹ̀kọ́ tó sodo sínú ọdún àjíǹde náà wò léyìí tí ó ní ṣe pẹ̀lú ìgbé ayé ìfarajì ohun ìgbàgbọ́. Bákan náà ni ààrẹ kò ṣàì mẹ́nubà pé nítòótọ́ ni àwọn ìgbésẹ̀ àtúntò tó ń lọ lọ́wọ́ lè mú àwọn ìpèníjà kan dání o ṣùgbọ́n dídùn lọ́sàn yóò so lẹ́yìn ọ̀rẹ́yìn. Ààrẹ Tinubu gbóṣùbà káre fún ìgbìyànjú àjọ ọmọ ogun nídìí àtijẹ́rí ìpèníjà tó ń fi ẹ̀ka ètò ààbò orílẹ̀-èdè yìí lápẹ́ o pẹ̀lú ìtọ́kasí àti túbọ̀ tẹ̀síwájú láti máa ṣàtìlẹ́yìn fún wọn nípa pípèsè àwọn ohun èlò tí àjọ ọ̀hún bá nílò láti mú kí owó iṣẹ́ wọn túbọ̀ lè máa yá sí i. Nínú ìròyìn mìíràn ẹ̀wẹ̀ ìgbìmọ̀ ṣẹ̀ríà tó ga jùlọ nílẹ̀ wa Nàìjíríà ti ké sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí tẹ́ mọ́ ìjọba ìpínlẹ̀ Plateau láti rìnà tayọ bíbu ẹnu àtẹ́ lu èyíkéyìí ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ lọ kí wọ́n sì gbé ìgbésẹ̀ tó nítumọ̀ láti mú ìdádúró bá ìṣẹ̀lẹ̀ àkọlù gbọmọgbọmọ léyìí tó wáyé nípínlẹ̀ ọ̀hún. Ìpè ọ̀hún wáyé látàrí ìṣẹ̀lẹ̀ ìpani ní ìfọ̀nàfọ̀nso èyí tó wáyé nílùú Agan Rukuba tó ń bẹ níjọba ìbílẹ̀ àríwá ìpínlẹ̀ náà léyìí tó dá ìpayà ohun inú fu àyàfu sílẹ̀ lẹ́kùn ọ̀hún. Nínú àtẹ̀jáde kan èyí tí akọ̀wé àgbà fún ìgbìmọ̀ náà Alhaji Nafiu Baba Ahmed fi léde lọ́jọ́ Jímọ̀ ìgbìmọ̀ ọ̀hún fi ìbànújẹ́ hàn lórí àkọlù náà bẹ́ẹ̀ ni wọ́n júwe ìṣẹ̀lẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí ohun tí kò jẹ́ ìtẹ́wọ́gbà lábẹ́ bó ti wù kórí o. Ìgbìmọ̀ náà tún ṣe àfikún rẹ̀ pé ó ṣe pàtàkì fún agbọn ìjọba gbogbo láti gbé ìgbésẹ̀ akin lójúnà àti fòpin sí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. Nínú ìròyìn mìíràn ẹ̀wẹ̀ iléeṣẹ́ ààrẹ ti ké sí ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC láti dẹ́kun dídí ẹ̀bi rògbòdìyàn tó ń lọ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún ru ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti máa àjọ elétò ìdìbò àpapọ̀ ilé wa. Arákùnrin Báyọ̀ Ọ̀nánúgà ṣàlàyé pé ẹgbẹ́ òṣèlú ọ̀hún ló nílò àti gbà wípé ohun tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà ló wá látọwọ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún fúnra rẹ̀. Ẹ̀wẹ̀ iléeṣẹ́ ààrẹ ilé wa ti wá jiyàn ẹ̀sùn tí ẹgbẹ́ òṣèlú ADC fi kàn pẹ̀lú àlàyé pé àjọ elétò ìdìbò ilé wa ló ń ṣiṣẹ́ ní ìbámu pẹ̀lú òfin o bẹ́ẹ̀ ni wọ́n rọ ẹgbẹ́jẹgbẹ́ ẹgbẹ́ òṣèlú láti yanjú gbóngbòngbòn tó bá ń lọ nínú ẹgbẹ́ òṣèlú kó wa wọn o láì di ẹ̀bi ọ̀rọ̀ ń ro ìjọba orílẹ̀-èdè yìí. Alága àpapọ̀ fún ìkángun kan lẹ́gbẹ́ òṣèlú African Democratic Congress ADC arákùnrin Nafiu Bala ti jiyàn àwọn ìròyìn tó ní ṣe pẹ̀lú pé ó ti kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí igbákejì alága fẹ́gbẹ́ òṣèlú náà bẹ́ẹ̀ ló júwe lẹ́tà kan tó gbalé gboko gẹ́gẹ́ bí ayédèrú o. Arákùnrin ọ̀hún sísọ lójú eégún ọ̀rọ̀ náà látàrí ìgbésẹ̀ tí àjọ elétò ìdìbò àpapọ̀ ilé wa gbé o lẹ́nu lọ́lọ́ yìí lórí rògbòdìyàn tó ń fi ìgbìmọ̀ adarí ẹgbẹ́ òṣèlú ọ̀hún lápè. Nígbà tó ń sọ̀rọ̀ nínú fọ́nrán fídíò kan lórí ìtàkùn ayélujára
arákùnrin Bàlá takú wọn lé pé lẹ́tà ọ̀hún èyí tí wọ́n fi léde lọ́jọ́ 17 oṣù karùn-ún ọdún 2025 kì í ṣe ohun tó wá látọ̀dọ̀ òun o àti wípé ìbuwọ́lù rẹ̀ ló jẹ́ òfúùtù fẹ́ẹ̀tẹ̀ àṣà tí ò ní kán wò bẹ́ẹ̀ ló tẹpẹlẹ mọ́ ipò rẹ̀ gẹ́gẹ́ bí adelé alága àpapọ̀ fẹ́gbẹ́ òṣèlú ọ̀hún pẹ̀lú ìtọ́kasí pé lẹ́tà ọ̀hún ló wà fún àti ṣì aráàlú lọ́nà àti láti dá ìyapa ẹnu sílẹ̀ lẹ́gbẹ́ òṣèlú náà. mínísítà fọ́rọ̀ olúùlú ilẹ̀ wa làbújá arákùnrin Nyesom Wike ti kéde rẹ̀ pé arukusu tó ń lọ lábẹ́nú lẹ́gbẹ́ òṣèlú PDP ló ti jẹ́ rodò lọ́mú mi o pẹ̀lú ìkéde pé àǹfààní sì wà fáwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún tẹ́lẹ̀ rí tí wọ́n bá nífẹ̀ẹ́ sí àti padà sínú ẹgbẹ́ òṣèlú náà o. Wike ló fọ́kẹ́ńkẹ́ ọ̀rọ̀ náà lásìkò tó ń fọ̀rọ̀ jẹ̀wọ́ pẹ̀lú àwọn onígègé àrà nílùú Àbújá lọ́jọ́ Jímọ̀ o pẹ̀lú àlàyé pé ohun tó jẹ ẹgbẹ́ òṣèlú náà lógún báyìí ní ọ̀nà àti parí gbóngbòngbòn tó ń bẹ lẹ́gbẹ́ òṣèlú náà àti ṣe àtúnkọ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún padà. Bákan náà ló tún jẹ́ kó di mọ̀ pé àkókò arukusu lẹ́gbẹ́ òṣèlú ọ̀hún ti ré kọjá o pẹ̀lú àfikún pé lákòókò yìí ẹgbẹ́ òṣèlú PDP ló ń ṣiṣẹ́ takuntakun tọ̀sán tòru àti mú ìṣọ̀kan padà sínú ẹgbẹ́ òṣèlú náà. nípínlẹ̀ Ògùn ìjọba ìpínlẹ̀ Ògùn ti pàṣẹ pé kí wọ́n sọ àgádágodo sẹ́nu ọ̀nà ilé ẹ̀kọ́ girama Our Lady of Apostles tó ń bẹ nílùú Ìjẹ̀bú Òde látàrí ẹ̀sùn ìtújáde afẹ́fẹ́ gáàsì léyìí tó sọ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí máwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ ọ̀hún tó tó 30 níye di èrò ilé ìwòsàn o. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé lẹ́yìn tí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ọ̀hún kúrò lórí ìlà ìyẹn àkójọ àárọ̀ léyìí tí wọ́n ṣe lọ́jọ́rú léyìí tó sì dá ìpayà sílẹ̀ látàrí bí ohun èlò afẹ́fẹ́ gáàsì ṣe gbilẹ̀ kankan ní tìbútòrò inú ọgbà ilé ẹ̀kọ́ náà o. Gẹ́gẹ́ bí onírúurú ìròyìn ti wí àwọn èèyàn tó lé ní 30 níye ló ń kojú ìnira àti mídílẹ̀ o léyìí tó ṣokùnfà ìgbésẹ̀ kánmọ́kánmọ́. Ẹ̀wẹ̀ ìgbìmọ̀ aláṣẹ ilé ẹ̀kọ́ ọ̀hún ló gbé ìgbésẹ̀ yàjóyàjó láti kó àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn gbọ̀ngbọ̀n kúrò nínú ọgbà ilé ẹ̀kọ́ náà lójúnà àti rí dájú pé wọ́n gba ìtọ́jú tó péye o. Nínú àtẹ̀jáde kan èyí tí wọ́n fi léde lọ́jọ́bọ̀ kọmíṣánná fọ́rọ̀ ètò àyíká nípínlẹ̀ ọ̀hún Ọlá Ọ̀rẹ́sànyà ṣàlàyé pé gómìnà Dàpọ̀ Abíọ́dún ti pàṣẹ fún lájọlájọ ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò gbogbo láti tanáwádìí ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ náà pẹ̀lú àfikún pé àbọ̀ ìwádìí náà yóò ṣèrànwọ́ láti fi pèsè ìlànà àti pèsè ètò ààbò tó gbópọn pẹ̀lú ìtọ́kasí ìfarajì ìjọba láti dáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn aráàlú. nílùú Ìlọrin èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ti pàdánù ẹ̀mí wọn nígbà tí ènìyàn méjìlá mìíràn sì farapa yánnayànna níbi ìjàmbá ọkọ̀ ojú pópó kan tó wáyé lówùúrọ̀ kùtùkùtù ọjọ́bọ̀ ní agbègbè olórí ẹgbẹ́ tó ń bẹ lójú ọ̀nà Ògbómọ̀ṣọ́ sí Olóoru nílùú Ìlọrin. Ìjàmbá ọkọ̀ ọ̀hún ló wáyé ní aago 7 kọjá ìṣẹ́jú 10 òwúrọ̀ níbi tí ọkọ̀ akérò Toyota Ace kan pẹ̀lú ọkọ̀ tirẹ́là DAF kan ti kọlu ara wọn níbi tí ènìyàn 19 tó forí sọ́gbà ìṣẹ̀lẹ̀ náà. Àjọ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó FRSC ṣàlàyé pé àwọn ọkùnrin 17 obìnrin kan tí mọ́ ọmọ kéékèèké kan ló farapa nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ọ̀hún nínú èyí tí ènìyàn 12 ti farapa yánnayànna nígbà tí ènìyàn 5 mórí bọ́ lọ́wọ́ ìfarapa o. Àwọn èèyàn tó farapa ọ̀hún ni wọ́n ti gbé dìgbàdìgbà bí èkó òṣòro lọ sílé ìwòsàn. Olùkọ́ni tó ń bẹ nílùú Ìlọrin tí mọ́ ilé ìwòsàn Arẹwà Medical Center fún ìtọ́jú tó péye o. Ọ̀gá àgbà fàjọ ẹ̀ṣọ́ aláàbò lójú pópó nípínlẹ̀ Kwara arákùnrin Muftau Adébáyọ̀ lọ́dí ìṣẹ̀lẹ̀ ọ̀hún mọ́ bí dírẹ́bà awakọ̀ náà bí kò ṣe láǹfààní láti sinmi bó ti tọ́ àti bó ti yẹ. Bákan náà eré àsápajúdé ti mọ́ ọkọ̀ bí ọkọ̀ ọ̀hún ti ṣe sọ ìjánu rẹ̀ nù. Bẹ́ẹ̀ ló rọ àwọn awakọ̀ láti mọ̀ fún ara nísinmi ṣáájú kí wọ́n tó rin èyíkéyìí ìrìn àjò bẹ́ẹ̀ o àti wípé títẹ̀lé ìlànà ètò ìrìnnà ojú pópó yóò tún ṣèrànwọ́ fún pípínwọ́ irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ló ń dé sétí gbọ́yìn láti kàn ní ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn náà yóò tẹ̀síwájú lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa
ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà. Nílẹ̀ òkèrè, ikọ̀ ọmọ ogun tó ń pè fún àyípadà ẹ̀sìn ti bọnu àtẹ́lu ohun tí wọ́n júwe gẹ́gẹ́ bí àkọlù tí ilẹ̀ Israel ṣe sí ibùdó ìpèsè iná ọba àtàwọn ibùdó mìíràn nílùú Kuwait, pẹ̀lú ẹ̀sùn pé níṣe ni ilẹ̀ Israel fojú sun àwọn dúkìá tó jẹ́ taráàlú kan o. Ikọ̀ ọ̀hún ṣàlàyé pé ilẹ̀ Kuwait ló fi ìròyìn ṣíṣe àkọlù sí ibùdó ìpèsè iná ọba àtàwọn àyè mìíràn tó farapẹ́ lédè o. Nínú àtẹ̀jáde kan èyí tí alukoro fún ikọ̀ ọ̀hún fi lédè ó júwe ìṣẹ̀lẹ̀ àkọlù náà gẹ́gẹ́ bí ohun tó kù díẹ̀ káàtó. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe àfikún rẹ̀ pé ilẹ̀ Israel àtàwọn orílẹ̀-èdè alájùmọ̀ṣepọ̀ rẹ̀ làwọn yóò di ẹ̀bi ọ̀rọ̀ ń rù. Lágbọn ìròyìn eré ìdárayá, agbáwọ̀ ẹ̀yìn lórí pápá tẹ́lẹ̀rí fún ikọ̀ Super Eagles ilẹ̀ wa Sam Sodje ti pè fún mímú àtúntò tó lóòrìn bá àjọ eléré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ wa o. Ó ní ó ṣe pàtàkì kí wọ́n tún ẹ̀ka ọ̀hún sọ bí ẹni sọgbà ò pẹ̀lú ìkìlọ̀ pé ìlànà tí ń bẹ nílẹ̀ lọ́wọ́ yìí ló ti já ẹ̀ka eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ wa kulẹ̀ o. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, Sodje kọminú lórí ìlànà ọlọ́jọ́ pípẹ́ èyí tí ìgbìmọ̀ alábòjútó ẹ̀ka náà ń lò lásìkò yìí. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ fún tọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ. Kí n tó parí ìròyìn yìí, ẹgbẹ́ àwọn kókó tá a ti ṣáájú mẹ́nubà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí o. Àmúwáṣẹ́ tí gbọ́yìn lọ́sàn-án tòní pé ìfarajì ní ọ̀pá kò tẹ̀lẹ̀ fún àyípadà rẹ̀ ààrẹ Tinubu ló sọ bẹ́ẹ̀ lọ́rọ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè yìí o. Bákan náà látúnjẹ́ kẹ́ ẹ gbọ́ wípé ìgbìmọ̀ ṣẹ̀ríà ti rọ ìjọba láti gbé ìgbésẹ̀ tó tó àti èyí tó yẹ tayọ bíbu ẹnu àtẹ́ lu èyíkéyìí ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ nìkan lọ. Àtúnjẹ́ kẹ́ ẹ gbọ́ lọ́sàn-án tòní pé alága ìkangun kan lẹ́gbẹ́ òṣèlú ADC ti jiyàn kíkọ̀wé fipò sílẹ̀. Àtúnmọ̀wá sétí gbọ́yìn pé ènìyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ pàdánù ẹ̀mí wọn nígbà tí ènìyàn méjìlá mìíràn tó farapa yánnayànna níbi ìjàmbá ọkọ̀ kan tó wáyé lójú ọ̀nà kan tó wọ ìlú Ìlọrin o. Nílẹ̀ òkèrè, àmúwá sétí gbọ́yìn pé ilẹ̀ Iran bu ẹnu àtẹ́lu ilẹ̀ Israel lórí ẹ̀sùn ṣíṣe àkọlù sáwọn dúkìá ìlú kan nílẹ̀ Kuwait. Lágbọn ìròyìn eré ìdárayá, ajẹ́kẹ́ gbọ́ wípé agbáwọ̀ ẹ̀yìn lórí pápá tẹ́lẹ̀rí fún ikọ̀ Super Eagles ilẹ̀ wa pè fún mímú àtúntò tó lóòrìn bá agbọn eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ wa lẹ́yìn tí ikọ̀ ọ̀hún fìdí rẹmi láti kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ fún tọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ. Lẹ́ẹ̀kan sí kí n tó dánu dúró, ẹ gbọ́ iṣẹ́ tá a ní fún yín yìí. Ǹjẹ́ ẹ mọ̀ wípé láyájọ́ òní lọ́dún 1973 ni onímọ̀ ẹ̀rọ ní Martin Cooper tó ṣe ẹ̀rọ alágbèéká Motorola lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà láti fi pè fún ìgbà àkọ́kọ́ o. Láti máa gbádùn ọ̀kọ̀ ọ̀jọ̀kan àwọn ètò aṣọ́wájú, dáńlódù app wa Diamond FM lórí Google Play Store tàbí lórí Apple Store. Bákan náà ẹ má gbàgbé láti fi èyíkéyìí ìṣẹ̀lẹ̀ yàjóyàjó tàbí ìṣẹ̀lẹ̀ gbọ̀njógbọ̀njó tó bá ń ṣẹlẹ̀ láyìíká àti agbègbè yín tó yàrá ìròyìn ilé iṣẹ́ wa létí ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 091 60 62 7526. Adéyẹmí Adéwálé ni olóòtú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ fún tọ̀sán tòní. Ọ̀lànrewájú Oyewole ló tún sí èdè àbínibí tó sì mú wá sétí gbọ̀yìn. ẹ ṣé o bí ẹ ṣe ń tẹ́tí sí kàn níyìn tó ta wọn yọ. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ẹ kú ìkàlẹ̀.